Baba won ba oba lawo bi oba tere karaye oba ton sile kun teni kun le ti oba ton ti le kun teni kun le si oba ton soku dalaye oba ton yo alaye kuro nu oku a ma wari fun o mo gbe oga olohun oba agbaye ibase koko ibase pataki ibalagbeja to fi joba nile aro ibasi ni alukoda to fi joba akosun leke leke joba lo fi joba kefun oju ba baba moju ba iye o moju ba gbogbo eyin ti e ko mi lodun mo si ba yin o emi mo yin ololufe yin adewale omo olugbo akanda omo labi ti ilu iwo iba iba ni mo ma se o to mo ni le ni ti o ba bo won ni bi se o pon ni enikan pese e to e ri ijoba Nigeria akuba se nse akuba se nse ko le da adekuba se nse ko baje emi ni mo wa nbe lana iwo lo wa nbe leni lati wi pe eyan kan ni o wa nbe lola to mo ni freedom of speech si mo iyan akoko elekeji awon agbofiro won mu won te ofin loju eleketa nko won tu wa mu won tu wa mu eto omo niyan eyi ti a pe ni freedom wa won wa se bala bala eri bi eri ijoba Nigeria won ti gbagbe wi pe to ba yo ba le mu won won kun wo won eri bon se se judiciary lara won ile agbara ni lara won to ye ku won pase to wi pe ibi ti ki se pe ijoba kan le ma te loju mole eri nkan to sele ni jeta ni eri bon se se alagba omo yele su re mo ni ile ejo pa lase wi pe ki won mu ki won da sile ki o to pe ojo kan mo ni igba ti bo se nda sile lowo won ni inu ile ejo ni won tun ti lawon DSS tun wa lati wa mu lati wa arrest e so ye awon ta pe lagbofinro so ke ye kan ma tun mu kan ma te ofin lojumole bi ijoba Buhari se o ti gbagbe ni se ijoba ologun la wa ni abi ijoba alagbada to ba je ijoba ologun lo ro pe a wa ni ran ti wi pe ijoba alagbada ni o ijoba democracy by the people for the people awa la dibo fun ra wa o awa la yan eni to wu wa la yan sipo awa la yan to ba dola oni si nbe o mo ni ka to wi ka to fo 2023 yo pe Buhari oko kangara re oko lo si daura ni ipile yin tolohun ba ti po awo gbadu akoku be mo ni tori e o wa ri bi won se nse mo ni oba to je ti ilu toro oruko re oni pare itu to je na to se basugo na oruko re oni pare mo ni won ni ijoba Buhari leleyi ijoba Buhari eleyi ko wa si nkan to da kan ti won so wi pe ijoba Buhari kan ni o se bi so ye ko ri be ala omo ye lesuwo re Buhari de n fi o de n public size ye o de mu eni to ru pe ni Nigeria ila ta omo Nigeria ko se ni to mo omo ye lesuwo re tele tele ilu oyinbo lo na ti mo ati ori social media sugbon nisin o mo ni pe toju ba ma ti o tolorun ba ma mu o to ba ma fi omo ye lesuwo re le mo ni 2023 gba be ko si eni to le mu to le defeat ye be mu be sojoro yin mo ni so gbagbe ni ojoro ta won PDP fe se lojo kini ana ni 2015 mo ni shalom gba mandate re fun oni ko de si enikan ko se ko won ko pere ni jagaba abi ko pere ni nkan mi mo ni to ba di 2023 mo ni to ba tolorun ba ti pa to ba ku oni agada ibi te fi si detention mo ni to ba mu ti o ba nawo campaign yo wole o abo ti gbagbe ni igba ti iwo fe mu to fe di are orilede ni orilede Nigeria yi gbogbo wa manda toro kobo won ni onikaluku wa ngba na eni to le ra kaadi fi 100 naira eni to le ra kaadi 200 naira eni to le ra kaadi 500 naira eni to le ra kaadi 1000 naira ju be lo ta fi support re ta fi gbe wole tori pe o so pe ko suwo mo awa na ri pe ah Buhari lo mu oun lo le se sugbon o kaka ko mu ko de be bi ko se nto mu n ta fe o wa mu o wa nda ìlú o wa ń dàrú o wa ṣe báṣìbò mo ní ìwọ náà ó níbi tó kù sí o ibi tó kù sí ni là ń sọ yìí ní ètò ti rí pé kí a máa mú ká máa jẹ homemade wa àti wípé ká máa mú ká máa ra mọ́tò ayọ́kẹ́lẹ́ ti Nàìjíríà o gbìyànjú bi ti bẹ̀rù ìjọba Buhari mo kí ẹ kú iṣẹ́ ń bẹ̀rù ṣùgbọ́n o tó o bá fẹ́ yé kí àwọn yìí kí wọ́n bàjọba rẹ jẹ́ kó fi ọmọ yẹlé ṣòwò rẹ lẹ̀ kó latí yẹ kó fi lẹ̀ nítorí pé wo ò bá bọ̀ wọ́n ní pé àbọ̀rọ̀ báyìí là ń sọ fún ọmọ tínú àbí tó bá dé nínú rẹ̀ yóò dodidi nítorí àwọn tí wọ́n mu tí wọ́n bẹ̀rẹ̀ fi sí detention yìí wọ́n fi ń bàjọba rẹ̀ jẹ́ ni o ìjọba Buhari akúkú gbọ́
bi won ti bi wa agbo nigba na ni joba Buhari ati ibi agbon won ni pe ilu Tuba o tu se ni Buhari na lo wa laye leni ti o ti ku ti o ti ti nkan ti se won ijoba re ati ijoba Yemi Osinbajo o mu o bo se nlo bo se baba goes long o nlo o ti en dun mo wa lonu die die sugbon o wa fe fe mi tin ti to fe fi bani je ni pe eni yi iwo gangan fun ra re lo da wi pe o n promote e on public size eni ti yo pe ninu awon eyan to wa Nigeria tele tele ti won omo e ka so pe ida mo ni mo n so se ninu awon ida 100 to wa nle Nigeria ni orilede Nigeria ida to mo ida suwo re mo ni ko ju ida 20 lo ta ba yo 20 puro ninu 100 o ku 60 ida 60 ti o mo suwo re tele tele o ti wa di ida 90 to wa mo suwo re bayi nisin yi ta n pe ni 90% lo mo suwo re eni to ba wo pe o mo suwo re bayi a je pe onitohun o ti ku ko si laye mo tori e mo ni emi fi asiko yi mo fi n bi o mo fi n paro wa si o mo ye ki awon eni yi mo je kan ba ijoba re je awon DSS un agbofinro la pe won se ba ni pe kan mu kan gbofinro ni wa di wi pe won wa mo won wa gun ofin lojumole won wa te ofin ni ojumole ijoba Buhari emi fi asiko yi bi o won ni speech mo ri pe ko si n to je speech mo te ba tun gbe jade lola a o tun gbogbo wo wa ni on social media bi se Buhari lo ba mi san lo ba mi ra o data funfun mo fin polowo awon eto mi lori social media ni kilo kan ti Buhari nbe titi iwo eyin ijoba je kin so kan fun yin eyin ijoba Nigeria eyin e se bayi temu e kogbon won ni Yoruba bo won omode gbon agbagbon la fi do tu fe won ni omode gbon agbagbon na la fi da ilu Nigeria nitori igba ti iwo ba Buhari to je are orilede Nigeria lojo na lo awon to ju o lo mo ni won wa ni ilu Nigeria ti won si fi ole pe ko je mo ni he se bayi bi gbogbo tax te n gba ki le fi se awon eyan wa won po ni gboro ti won rise awon mo ye omo yahu si gboro won ye omo olosho si gboro ki le se fun won igba to fe wole ni 2015 oni ni woye odun kan oni o gba awon 10,000 Nigeria o gba won senu ise oni woje ele odun keji na o lo gba 20,000 Nigeria oni odun keta nko sugbon ka lati odun 2015 si odun 2019 eyan melo lo gba sise ri awon melo na hey Wario jiran lowo fun e ni advice ki o mu ko lati e sile gbogbo awon eyan yi ti awon omo Nigeria ti o yo pe won ye ki a n wase arise omo to ye pe o ti go address o to ye ko mo bo ya re ko mo bo baba o wa di pe omo ti o pe iya ati baba n bo to ba je iwo na se nu yo dun igba ti iwo na wa nbe lojo kini ana akumo bo se ri o tori e iwo eyin ti e mu te n se ijoba bo se wu yin te mu te n se ofin bo se wu yin igba te fe wole ngba na owo Nigeria na fi mo fi to yin o wa di asiko ti wa nisin omo ti obi o ba ti lowo private school mo ni ko raye wa tori e iwo ijoba Buhari aboro leleyi o to ba de nu re je ko do didi emi omo yin olulufe yin Adewale omo Olubo Akanda omo labi ti ilu Iwo lori eto yin eto wa ti e wa na ni Adewale omo Olubo special eto eto ni Adewale omo Olubo special mo dupe lowo ileise wa ileise Aladu Waika ni ileise Kini Ejo Entertainment TV awon ni ki ma da bi odun won ni ki ma wa bi owe won ni Adewale omo Olubo ma lo Olorun ba n be leyin Olorun na ni oni in God I trust kuku lowo mi mo ki gbogbo eyin olulufe mi kaakiri agbalaye e se adupe titi digba kan na ti a tun ma mu atokun eto Adewale omo Olubo special wa fun yin titi digba kan na emi omo yin olulufe yin mo ni odide re mi se tan o lo n lo lu wo aluko mi se tan lo n lo lu rede mo ni o digba